dark side. Okay, or in the compound where the slaves are. Now they open the ground, they'll bury to this level here. Then I fetch water into it. Now, 20 slave have to surround this. They will kneel down, they put their mouth inside the water like an animal this way. Yeah. You understand the thing? Then another 20 will come around again. Then another 20. Now, as we are taking the water will be reducing. Now, if the water didn't follow, while we are struggling, to drink the water, if you look at the egg, it's so sharp, it will. Now, I'm going to put the chains on because this is the neck, another neck, it could be like 100, and they walk in the single file. And these are the way they put it on the neck this way. And because I think this thing should be like a 15 to 20 kg. You understand? So, after some time, because of it will stay long on their neck. After if they remove the chain, it will deform them. They will not be able to stand upright again because it's so heavy on their neck. Now, this is the slave drinking bowl. Now, they normally place this at the outside, okay, or in the compound where the slaves are. Now, they open the ground, they bury to this level. This is the level here. They now fetch water into it. Now, 20 slaves have to surround this. They will kneel down. They put their mouth inside the water like an animal this way. You understand the thing? Then another 20 will come around again. They go the same way. Then another 20. Now, as we are taking the water will be reducing. Now, if the water gets full, while they are struggling to drink the water, if you look at the egg, it's so sharp. It will cut them. Imagine blood into the water. Because the next day to consume have no choice. Still have to take the water with bread down. But if you refuse taking the water till next day, because water is just once in a day. GMO, a way to slavery. This is just an eye-opener. Do you know GMO is path to slavery? Like in the olden days, we know how we're cajoled into slavery as Africans. They came to deceive our forefathers with artifacts or items like bottles, guns, mirrors, and so on, and were lured into slavery. This is another path to slavery. What do I mean? If GMO is permitted, a time will come when you and I will not have access to seeds again. For example, in fact, I just had an orange where there's no single seed in that orange. As people will call it agric orange. Now they call them agric orange. It's sweet, past the natural one. At what expense? That sweetness, now they carry you go. That sweetness is what will be used to lure you into what? Into slavery. I took a hold on you. That is single seed in it. This means I cannot replant. If I must plant an orange, I must go and buy the seed again to plant. It means a time will come when every item I must plant, I must get the seed to plant. Now, am I asking myself, or are we asking ourselves, where are the seeds coming from? They are coming from those same people paying you to say GMO is of no bad, or GMO is of no effect. Remember, GMO once started or once launched cannot be traced and it will always have effects. If we continue, at this point, we will always have to buy seeds from people to plant, especially at the point when they lure you to that stage, when they begin to manipulate all your items, yam, cassava, maize, whatever you call it, and you will no longer have viable seeds to plant. Have you asked yourself, a time will come when every seed you plant will be what? Remitted in form of refunds into somebody else's pockets. That is those that still colonized you. Put yourself into this question. Put yourself into this spot. What is GMO leading to? Don't sell your generations because of the token you are getting today. Those that started the slave trade were not those that suffered it. Slavery were brought in by what? People who call themselves the leaders then. You as an elite, educated, don't lure your people who are, sorry to say, of less, technical know-how into slavery. GMO is a path to slavery. Make it not accept GMO. GMO will carry you enter slave trade. That one where they put your forefathers inside, where will they cry, say they rule us. Now waiting GMO. Now the way where they won't take pass with that. That is the new way towards slavery. GMO is a path to slavery. No to GMO. Thank you.
Ẹ káàsán, a kú dédé àsìkò yìí gbogbo àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Àríwá Yewa. Àwòrán tí mo gbé wọlé yìí, gẹ́gẹ́ bí ìròyìn tó kàn mí lára láìpẹ́ iná mo ṣe ní kí n gbé wọlé ní yàjóyàjó. Ọ̀rọ̀ GMO tá à ń bá wa sọ láti ọjọ́ yìí, òun rèé o, iná ti jó lórí kókó báyìí. So irúgbìn GMO yóò ti wà níjọba ìbílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí. Ní ìjọba ìbílẹ̀ Yewa, Àríwá Yewa tá a wà yìí. Kò sì ń ṣe bí nìkan ló máa wà, ó ti máa wà láwọn ìjọba ìbílẹ̀ yòókù náà káàkiri ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àwọn ìwádìí àwọn ìfitónilétí tí mò ń gbọ́, wọ́n nígbà àwọn kan ni wọ́n wá tí wọ́n kó àwọn àgbẹ̀ jọ tí wọ́n sì ń pín irúgbìn ilé wọn lọ́wọ́ pẹ̀lú owó. Wọ́n nípa àwọn máa fún wọn nírúgbìn, àwọn sì tún máa fún wọn lówó. Wọ́n ní bóyá ẹgbẹ́ àgbẹ̀ ni wọ́n bá wọlé, ṣùgbọ́n bí wọ́n ṣe wọlé àti ìmọ̀ bóyá local government bóyá ìjọba ìbílẹ̀ wa àti ibẹ̀ ni wọ́n ti gbà wọlé àbí ọ̀dọ̀ àwọn olóṣèlú àbọ̀dọ̀ àwọn baálẹ̀. Nǹkan kan ṣo tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe òun ni wípé a gbádùn pé ká máa ṣe àfojúdi ká sì máa ṣe àìlákàkún. A máa rí inú wa náà ń bí tó ti gbọ́n pa kínní ṣùgbọ́n tó jẹ́ pé à ń dàgùn lásì. Eléyìí tó sì ń dé tó ń ṣẹlẹ̀ bọ̀ yìí á kan jẹ́jẹ́ mo jókòó mi, kódà á kan ẹni tí ò tiẹ̀ ṣàgbẹ̀, nítorí ẹni tí ò ṣàgbẹ̀ gan ó ra nǹkan jẹ. Májèlé tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi pa ilẹ̀ wa, tí wọ́n sọ pé tá a bá ti gbìn sínú oko yẹn ò tún ní ṣe rere mọ́. Irúgbìn tí wọ́n sọ pé wọ́n fẹ́ fi gba ojúlówó irúgbìn kúrò lọ́wọ́ wa. Èyí tí wọ́n sọ pé tẹ́ ẹ bá ti gbìn sínú oko yín, kódà ẹni tó bá wà ní tẹ́ ẹ bá gbìn ojúlówó sí oko mìíràn, ó máa tún fẹ́ lọ sínú ojúlówó tẹ́ ẹ gbìn, ó máa lọ bà yẹn náà jẹ́. Débi pé irúgbìn yẹn kò ń ṣe irúgbìn tẹ́ ẹ tún lè rí mú èrè tẹ́ ẹ bá rí mú jáde kẹ́ ẹ tún gbìn. Irúgbìn tó wà lókè ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tòmẹ́tò ni wọ́n pè o. Tòmẹ́tò tá à ń lọ sínú ọbẹ̀ tá à ń jẹ, òun leléyìí o. Irúgbìn GMO ni wọ́n ní gangan ní. Because wọ́n gbé fáwọn àgbẹ̀ yẹn, wọ́n sì tún gbé owó tẹ̀lé níjọba àbílẹ̀ wa ń bí. So nǹkan tí mò ń sọ yìí, ó ti wọlé sí wa níjọba àbílẹ̀ wa ń bí, ní Àríwá Yewa ń bí. Agbègbè ọjọ́ ọ̀dàn, Asá, Gbotítí lọ, gbogbo àwọn àrọ́kọ wa, àwọn àgbẹ̀ tó wà ń bẹ̀, àwọn kan ti fún wọn ní irúgbìn yìí pẹ̀lú owó. A sì mọ bí tí wọ́n bá wa dé lórílẹ̀‐èdè yìí pé ọ̀rọ̀ owó ló bá everybody, ló bá ẹnìkọ̀ọ̀kan wa. Kò sẹ́nìkan tó máa gbọ́ nípa owó tí ò ní jára má àti lọ. So mi ì mọ bí wọ́n ṣe máa dunnú fún wa lórí ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí a tún kéde fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti gbọ́. Tó bá sọ pé ìwọ ò kì í ṣàgbẹ̀, sọ fáwọn àgbẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ ní àyíká ẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ pé irúgbìn tí wọ́n ń pín fún wọn yìí o, májèlé tó máa pa wọ́n àti àwọn àtìrandíran wọn ni. Pé kí wọ́n má ṣe gbìn sínú oko wọn o, kí wọ́n má ṣe gbìn irúgbìn kankan sínú oko wọn o. Kò ń ṣẹ̀ṣẹ̀ ní tí wọ́n bá lọ gbowó bígéètì o, bígéètì ló ń pín owó o pẹ̀lú irúgbìn májèlé tó fẹ́ fi pa gbogbo àwọn èèyàn run o. So kò ń ṣẹ̀ṣẹ̀ tí wọ́n bá lọ gbowó bígéètì o. Ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo bá jẹ́ àgbẹ̀ tí mo sì wà nínú àwùjọ, mi ì ní tẹ́wọ́ gba owó ẹ̀, mi sì ní tẹ́wọ́ gba irúgbìn ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá ti lọ ṣìṣì tẹ́ ẹ ti gba owó tẹ́ ẹ sì ti gba irúgbìn yẹn tẹ́ ẹ báyìí tí gbìn ẹ má dán wò. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbèrò àti lọ gbìn ẹ má tilẹ̀ dán wò. Tòmẹ́tò tán gbé wá yìí, a ti ní tòmẹ́tò tọ̀dọ̀ wa ń bí tó ń so. Lẹ́yìn tó jẹ́ pé tá a bá gbìn sóko tó bá ti so èso, nínú èso yẹn la tún máa ń mú irúgbìn. Mo sì rántí pé tí wọ́n bá ṣe irúgbìn tòmẹ́tò yẹn, wọ́n á lọ da ibi tó àwọn èyí tó yọ irúgbìn yẹn kúrò nínú ẹ̀, wọ́n á lọ dà sí wọ́n máa ń lọ dà sí ojú ọ̀nà. Mo ní báwọn bàbá wa gbọ́n ṣe ń ṣe ní àwọn kan wọ́n sì ń ṣe títí sí láwọn àgbẹ̀. Wọ́n á lọ dà sójú ọ̀nà. Wọ́n á sọ pé èyí táwọn fẹ́ ṣe irúgbìn yẹn àwọn ò ní lọ yẹn jẹ, kò ń ṣe pé bóyá kàn lọ jẹ kàn wá yọ irúgbìn inú ẹ̀. Wọ́n máa ń yọ irúgbìn yẹn, wọ́n á sì tún da èyí tó jẹ́ awọ ara yẹn, wọ́n á dà dànù. Tẹ́ ẹ bá sì ṣe irúgbìn yẹn tán, tó bá di oko ọdún kejì, oko tó tẹ̀lé, sáà oko tó tẹ̀lé, ẹ tún máa lọ ba irúgbìn tòmẹ́tò yẹn, á tún yè. Tó bá yè, ẹ tún tún lẹ́ sí oko, ẹ tún kó èrè. Ṣé eré lèyí tí wọ́n gbé wá fún yín fẹ́yìn tẹ́ ẹ bá mọ̀? Irúgbìn tẹ́ ń wò yìí, tẹ́ ẹ bá ti gbìn irúgbìn yìí, ẹ ò ní láǹfààní láti rí ọmọ kan ṣe nínú èrè tẹ́ ẹ bá kó o. Ọ̀fẹ́ ni wọ́n fi gbé wá fún yín sìn, nítorí pé wọ́n plan work ni.
ẹ̀fẹ́ ni wọ́n fi gbé májèlé yẹn wá fún yín. Ilẹ̀ tẹ́ ẹ bá sì tún gbìn sí ó máa pa ilẹ̀ yẹn. Ìgbà tí wọ́n bá ti fi bayé ilẹ̀ yín jẹ́ tán, èyí tó tún burú jù nú ẹ̀ ní pé ojúlówó orúgbìn tẹ́ ẹ ti ń gbìn tó ń jáde yẹn ó máa tún bayé tiẹ̀ náà jẹ́, nítorí pé tẹ́yìn bá gbìn sí oko yín, olóko kejì tó wà lágbè yín bóun ò bá tilẹ̀ gbìn tó jójúlówó lòún gbìn, èyí tẹ́yìn gbìn tó máa ṣàkóbá fún oko fún tiẹ̀. Léyìí tó túmọ̀ sí pé irúgbìn tẹ́ ẹ gbà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti gba irúgbìn níjọba àbílẹ̀ yẹn wá ń bí ọjọ́dán ni gbogbo àwọn àròkọ wa ní asá ni ní ayétòrò ni, gbogbo àwọn ibi tẹ́ ẹ bá ti lè mọ̀ ní gbogbo àwọn ìjọba àbílẹ̀ wa nígun mẹ́rẹ̀ẹ̀rin wa ń bí, àti àwọn ìjọba àbílẹ̀ yòókù ní gbogbo àwọn abúlé, àwọn àgbẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ yìí tó wọn létí. Irúgbìn tẹ́ ẹ lọ ń gbà yìí májèlé tó máa pa yín àti ìrandíran yín ni. Tẹ́ ẹ bá ti gbin irúgbìn yìí, tẹ́ ẹ bá ti gbà á láàyè, tẹ́ ẹ gbìn sínú oko yín, ó máa ba ilẹ̀ tẹ́ ẹ ti ń ro, tí àwọn baba ńlá yín ro tán gbélé yín lọ́wọ́ tẹ́yìn tún ń ro, ó máa balẹ̀ yẹn jẹ́. Irúgbìn tọ̀dọ̀ tí yín ò tún ní ṣe rere nú ẹ̀, irúgbìn tí yín máa kú. Tí ojúlówó irúgbìn tí yín bá ti wá kú tán, ìgbà yẹn àwọn tó gbé wá fún yín lọ́fẹ̀ẹ́ wọ́n máa wá sọ pé kẹ́ ẹ máa wá fowó rà á páwọn ò tún lè fún yín mọ́. Ìgbà yẹn máa wá pọn dandan pé tẹ́ ẹ bá ti fẹ́ roko lọ́dọọdún, ẹ fẹ́ ṣàgbẹ̀ tòmẹ́tò ni, ẹ fẹ́ ṣàgbẹ̀ àgbàdo ni, ó máa wá pọn dandan fún yín pé kẹ́ ẹ lọ ra irúgbìn. Ó máa wá pọn dandan fún yín pé kẹ́ ẹ lọ ra irúgbìn. A sì mọ̀ pé irúgbìn òun ṣe nǹkan tó nira fún wa láti rí. Kódà wọ́n máa ń fúnyàn ní irúgbìn, àwọn àgbẹ̀ máa ń fúnra wọn ní irúgbìn. Yá mi ní irúgbìn o, tó bá ti yá mi, tí n bá ti gbìn, tẹ́rẹ̀ oko mi bá ti wáyé, màá fún ẹ padà. Ṣé bẹ́ẹ̀ ti rí? So tí irúgbìn bá wá di nǹkan tó jẹ́ pé dandan ni ká máa lọ fi owó rà á, tó bá sì tún wá jébì kan láti tún lọ ń fowó rà á, wọ́n sì ń kó wá ni. Kí ló máa wá ṣẹlẹ̀ tó bá di wípé àtún ní irúgbìn tiwa mọ́, irúgbìn ilẹ̀ òkèèrè là ń retí pé ká lọ rà ká tó gbin oko? Ṣé nǹkan ò ti ní dé, ṣé bí ò ti ní wọ̀lú? Ṣé àwọn tó ń kó irúgbìn yẹn wá ń gbà yẹn tó bá yá tán bá sọ pé àwọn ò tún kó wá mọ́, kí ló máa ṣẹlẹ̀? Ṣé bí ò ní pa gbogbo wa? Ètò tí wọ́n fi gbé kinní ìwá tí wọ́n fi sọ pé kẹ́ ẹ máa gbà á lọ́fẹ̀ẹ́ òun leléyìí. Olówó àgbáyé ni tí wọ́n ń pè ní Bill Gates, òun ló mú owó ẹnu ọ̀rọ̀ ẹ̀ tó fi dúró láti sọ pé kán dín gbogbo àwa èèyàn tá a wà lórí ilẹ̀ alàyè kán dín wa kù. So wọ́n sì wá gbé ètò yẹn kalẹ̀ sórí GMO láti fi bayé ọ̀pọ̀lọpọ̀ àwọn irúgbìn wa jẹ́ àti ilẹ̀ wa jẹ́ ní Áfíríkà. Òun ni wọ́n ṣe fún yín lówó pé kẹ́ ẹ gba owó kẹ́ ẹ tún lọ gbìn. Ẹ sì fura, ẹ mọ̀ pé oore ọ̀fẹ́ tí wọ́n gbé wá yẹn, oore ọ̀fẹ́ yẹn ní àyàfínú. Oore ọ̀fẹ́ yẹn ó ní aburú kan tó wà nídìí ẹ̀. Owó tí Bill Gates yà sọ́tọ̀ tí mo sì ń rí ní àìpẹ́ tó tún yọnu owó ẹ̀ ní $51 billion. Nínú $51 billion ní owó tí wọ́n pín fún gbogbo yín tí inú yín dùn pé wọ́n fún yín ní irúgbìn, wọ́n tún fún yín lówó. Wọ́n fún yín ní, wọ́n ń ṣe ìrànwọ́ láti fi gba payérun ni. Nítorí náà ẹ jẹ́ kí ká sọ fún onílé, ká sọ fún àlejò, irúgbìn tí wọ́n gbé wá fún gbogbo ẹ̀yin àgbẹ̀ níjọba àbílẹ̀ wa ní àríwá ayé wa, bóyá láti local government ni wọ́n ti wá, ẹnu yòówù kan dùn fún yín pé irúgbìn yẹn tẹ́ ẹ bá gbìn ó máa so ọrọ̀rún, ó máa so àràádọ́ta, ó máa so ọgọ́rọ̀ọ̀rún. Irọ́ òfútù fẹ́ẹ̀ tẹ̀ ni, àṣà tí ò ní kán nú ni, wọ́n ń parọ́ fún yín ni, májèlé ni nǹkan tán gbé wá fún yín. Ẹ̀yin àgbẹ̀ tẹ́ ẹ bá ti lọ ṣèṣì gbin irúgbìn yẹn sínú oko, ẹ lọ po kẹ́míkà kẹ́ ẹ lọ fi pa gbogbo irúgbìn yẹn, tó ẹ lọ pa kó má ṣe yè mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá sì tí ì gbìn, ẹ má ṣe dán wò láti gbìn mọ́ o. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Wọ́n fẹ́ pa yín ni o, ẹ̀yin ni àwa ni wọ́n fẹ́ pa o. Àwọn tó gbé irúgbìn wá fún yín gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ gbowó lórí ìkíní yìí gan, òye ẹlòmíì o. Tẹ́lòmíì bá mọ̀ pé lẹ́yìn ọdún 5 sí tóun promote kíní káàkiri, jẹjẹrẹ òun máa do ní jẹjẹrẹ, òun máa di oníkọ́ọ́lí, òun máa dẹni tí ò ní ìlera mọ́, òun máa kú bí egbére ni. Wọn ò ní máa ṣe nǹkan yìí o. Owó ló ń gànà lójú ọ̀tún àtòsí wa. Ẹ jẹ́ ká rántí wípé ẹ̀mí ló máa wà láyé la máa fi náwó. Iyekíye yòówù kan gbé fún yín pé kẹ́ ẹ máa fi lọ gbin irúgbìn GMO. Tẹ́ ẹ bá ti gbà á tẹ́ ẹ sì lọ ń gbìn, tówó yẹn bó ti wù kó pọ̀ tó, ẹ lè gbádùn ẹ o. Nítorí pé láàárín ọdún 5 sígbà tá a wà yìí, tẹ́ ẹ bá gba kínní láàyè, gbogbo wa ló máa di oníkọ́ọ́lí.
ẹ mọ kọ́ọ́lì tó máa mú àwọn àgíríkì yẹn gbogbo wa ló máa do ní kọ́ọ́lì ní gbogbo àwọn ilé tó wá àwọn àìsàn tẹ́ ń gbọ́ pé ó mú àwọn olówó yẹn ó máa mú gbogbo mẹ̀kúnnù ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká ṣàánú ara wa wọ́n ti wọlé dé owó ti wà o ìròyìn tí wọ́n fi tó mi létí ìsìn láti ọjọ́ ọ̀dàn ni o ó sì ti máa wà ní gbogbo àwọn àrọ́kó wa o ní gbogbo àwọn ọ̀bẹ̀ṣe ni o ìgbógílà ni o ìgùá ni o gbogbo àwọn agbègbè yẹn títí wá ara ọ̀dọ̀ wa ń bí àwọn àgbẹ̀ níbí báyìí náà ni wọ́n lè ti lọ gbà á o ní gbogbo ògùn bẹ́ẹ̀ ń bí ní gbogbo àwọn ìletò wa wọ́n lè ti lọ gbà á o ẹ jọ̀wọ́ ẹ já ṣàánú wa GMO seed kò ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ gbà láàyè ẹ má ṣe gba irúgbìn májèlé gbìn sínú oko mọ́ ẹ já ṣàánú ara wa o ẹ já ṣàánú ara wa o mo ní kí n kọ́kọ́ kéde eléyìí náà ni mo sì tún ń padà bọ̀ ẹ pín voice note yìí sí gbogbo àwọn group àti gúùpù ṣọ́ọ̀ṣì yín ni àti gúùpù mọ́ṣáláṣí yín ni àti gúùpù ilé agbóhùnmùlẹ̀ yín ni àti gúùpù ọ̀yálọ́jà yín ni ẹ pín voice note yìí sí gbogbo àwọn ibi kọ̀rọ̀kọ́ndú níjọba àbílẹ̀ Yewa wa ń bí káwọn àgbẹ̀ tó lọ gbanúgbìn yìí kán tètè mọ aburú tó wà nù nǹkan tí wọ́n lọ gbà káwọn sì tètè yẹ̀bá fún un ká má ṣe rí ẹnikẹ́ni tó máa lọ gbin irúgbìn yìí níjọba àbílẹ̀ wa. Ire o. YPPN ẹ kálẹ́ ẹ káàárọ̀ ẹ káàsán kíbi tẹ́ ti ń gbọ́ wọn ẹ kú ìyálẹ̀ta mo kí gbogbo lé o ilẹ̀ Yorùbá gbé wa o ẹ má bínú pé mo gbé àwòrán yìí wọlé o mo lọ ra àgbàdo lọ́jọ́ kan lóbìnrin yẹn ní pé òun ní àgbàdo kan tó fáyín iṣẹ́ máa try ẹ̀ wò mo ní àgbàdo wò ni ó ní tó bá ti gbẹ lórí àwọn báyìí táwọn bá tún sè kíá ló tún máa rọ̀ padà ó ń tètè jiná ó máa dàbí rọ́bà mo ní rọ́bà kó mu jáde bàtà máa rí ó ní àgbàdo China ni àgbàdo China bàtí mo rí mo ní àgbàdo China so iye mi sọ lọ pé GMO kọ́ yẹn ni ó náà pè bẹ́ẹ̀ náà ó ní wọ́n ṣàṣọ pé China ni pé àwọn kan ní káwọn rà wọ́n sì sẹ́gbẹ́ kan mo wá rà for evidence mo mú wá mo ya fọ́tò ẹ̀ ká lè rí ìdí máa ní ṣùkú tó sanra dáadáa tó máa wálẹ̀ bó ṣe ń bọ̀ látòkè eléyìí tó bá ti dé díẹ̀ ṣùkú yẹn máa parẹ́ ó máa tí kò tiẹ̀ ní hàn mọ́ ó máa ń so ọmọ yíká ṣùkú ni lẹ́ẹ̀fì dààmú dẹ́n orí ẹ̀ máa tẹ̀ ẹ má jẹ́ o mo rí mo lọ jù níbọ̀ mo ya àwòrán rẹ̀ fún ẹ̀yin ọmọ Yorùbá láti rí ẹ bá wa sọ fáwọn èèyàn ẹni tó bá gbọ́ kó gbọ́ àpariwo tó láti ọdún tó kọjá lórí Adélé àti gbogbo àwọn èèyàn tó ti ń pariwo àṣẹ táwa lè ṣe o tó ti wọ̀lú o ó ti kó wàhálà wọ̀lú o kí Ọlọ́run ọba adẹ́dà kó ṣàánú wa o àní jẹjẹkújẹ o àní yàwèrè o àṣẹ Èdùmàrè. Please, if you have children or have relatives that are young, even older people, you need to listen to this because these are most of the things that cause cancer in our society. You know that Nigeria has been said to be the highest cancer country in the world at the moment. You need to listen to this to know what to avoid or to know what to give your children to avoid cancer. And the government feel that you need to hear directly from the horse's mouth so that nobody will continue to misinform or mislead anyone. This is an emergency against uncertain foods, and these foods has now been banned in the society. By next week, we intend to move around with NAFDAC in order to enforce the policy. And we cannot achieve these objectives without you teachers. That's why we believe that no teacher, no nation, whether anyone likes it or not. On Wednesday, you had a report that Nigeria is now #1 all over the world in terms of high rate of cancer. After investigations and series of analysis, we discovered that some of the packaged foods we eat here, especially the ones we do give these children, are highly cancerous and must be stopped by any means possible.
What happened at one of the Indomie company called Tommy Otolone, Anambra State, last couple of weeks. The company has now been sealed, and I'm sure some of you have had it. That company has now been sealed. Somebody wrote a petition, and we went there for inspection. We saw what these wicked people are doing. After production of noodles, if they want to package the spices, they first protect themselves by covering their nose. In the course of analysis, we discovered that these wicked people use acetate material to preserve these foods. And these are the things you eat or give children almost on daily basis. At the age of 1, 2, 3, 4, 5 years, the immune system of these children will no longer function. And this is why we have DRM today. DRM means drug resistant malaria. If you like and consume 10,000 naira worth of drugs today for malaria, I bet you a couple of days you will see the malaria again, because the immune system can no longer function optimally. And then if you watch our forefathers, you see the trajectory of longevity. The reason why they live longer, stronger, and healthier is because they rely so much on natural foods. That is the narrative the government is driving. The people need to be encouraged to return back to their own natural foods. Some of the things we call foods today, the companies that produce them, they don't eat them because they know what they package for the people. We need to be careful going forward. Remember, if you have not learned anything this minute, you must learn that you are what you eat. If you want to live healthy and strong, it depends on what you consume. If you want to live healthy and strong, it depends on what you consume. I know why I repeat that statement. You are what you eat. Some of the things you call foods today, the companies that produce them, they don't eat them because they know what they package for the people. So we need to be, even if you must continue with Indomie or whatever name you call it, why not first of all parboil these noodles, waste the water, and trash out those harmful and dangerous spices. They are not good for consumption. Again, the so-called tin tomato. I'm sure some of you have had the ban. In 3 months' time now, you won't see anything called tin tomato in Nigeria any longer. You hear it, this one is going to start on Tuesday. The shocking discovery is that what we call tomato here in Nigeria is not even tomato. And look, teachers, I can tell you this for free. We are just living under the grace of God. Go to hospital and you will see things for yourselves. This is why we need to be careful. Go home today, open the so-called tin tomato, dip in the finger into it, have a taste of it. Before now, you should understand that real tomato do have what we call fermented taste. But unfortunately, what we have now is just ladder fruits. Ladder fruit is from Cote d'Ivoire, Liberia, and South Africa. These wicked companies will blend these fruits, add flour to it to make color it and preserve with scenic. Scenic is a chemical used in production of fabrics. And these are the things you call tomato. The question is, what happened to our own natural tomato? People will tell you, no, don't go there, it's costly. If you know the head value of natural tomato, no matter the amount. When I was at UNTH Enugu, if you have prophylaxis and you come to hospital, we don't recommend drugs. We ask you to go and get ripe natural tomato. And within 24 hours, you see the prophylaxis do what? Disappear. Everything is not about drugs. So we need to be careful. Again, this issue of ice fish is where we need to get it right this time. What you call ice fish, actually, the chemicals they use in preserving it is why we are against the ice fish, not the ice fish itself. Do you know what is formalin? Huh? What is it used for? Yeah, thank you. Formalin is the chemical mutations used for embalmment. That's why if you go into the mortuary, if you want to approach the section they pack this chemical, they quickly want you to do what? To protect yourself, to avoid inhaling it. These wicked people now use it to preserve ice fish. This is what we eat almost on daily basis. And there's this experiment I want you to do today. Because they say sin is what? Believing. Cut ice fish. Don't try to do this one today. I'm sure we learn every day. Cut this ice fish, put it in a basin, pour hot water into it. 10 minutes, remove the ice fish. Pour this water into a cooler and do what? Cover it very tightly, leave it for 24 hours. After 24 hours, open this cooler. If you have a standing plantain tree in your compound, pour that water under it. And watch that plantain under 2 hours. You see that all the hands of the plantain will begin to wither. Extra 11 hours, you see that the plantain will begin to shrink. And these are the things we consume, especially when you use cold water to wash.
we need to be careful, including Maggi cube star. I'm sure some of you have heard about that star Maggi. Please make use of other seasoning cubes, but the one written star on it is a no-no for anybody. The matter is in court already, and I'm sure in a couple of weeks now, court will take a decision and we will enforce the ban. Just like the Pepsi bottle, and some of you have had it. You can continue with the plastic, not the bottle. And look, as we are talking, it looks like a child's play, but if you continue to consume some of these things, your faith might, but God forbid, those people lying helplessly in the hospital. Look of ice fish. This chemical, I'm sure you know the implication of consuming formalin. Or take your time, go to FMC, Federal Medical Center, Asaba. The day we had Nigerian Medical Association, immediately we mentioned ice fish. The chief doctor said we should hold on. And he has to lead us to cancer section, where we recorded a shocking number of 69 patients having leukemia cancer. And you know what is leukemia cancer? Cancer of the blood. 53 out of this 69 was as a result of formalin through ice fish. So please, we need to wake up. It is no longer business. If you must continue, always watch with what? Hot water, or you dry the ice fish so that the chemicals will do what? Will shrink out. I think this is where we draw the curtain. If you have any question, you can ask so that we can round off. I think the message is clear. Ṣé kí gbogbo ilé, kí àwọn ọmọládé àwọn ọmọlógo, kí àwọn ọmọdé RIP, káàárọ̀ káàsán ẹ̀kú ọ̀lẹ́ kalẹ́ gẹ́gẹ́ bí àkókò bí tẹ́ bá tí ń wà tẹ́ ti ń gbọ́ wa. Odó tí bí o bá tọ̀ṣù ló kí gbogbo wa wípé àkó múra ẹ̀dẹ̀kojú lọ́nà. Kó ìpalẹ̀mọ́ pẹ̀lú ògo Ọlọ́run gbogbo apáta la máa gbọ́ ìròyìn ayọ̀ láìpẹ́. Àṣẹ Èdùmàrè, ìbùkún ni fún orílẹ̀-èdè olómìnira tuntun ti Yorùbá, tí a mọ̀ sí Democratic Republic of Yorùbá. Ìbùkún dẹ̀ ni fún Bọ́lájí Aláwálé Àkànlá Mọ́kọ̀rẹ́. Ìbùkún ni fún màmá mi, màmá dáadáa, màmá tó ṣe mi ògùn náà màmá. Ìyá Ògbàdo Láwọ̀, ìyá àrẹ̀ràn ló bá dé gbogbo ilẹ̀ Yorùbá. Ọlá jùlọ mo dúpẹ́ ọlá oníṣàn ìbọ́lá. Ìbùkún ni fún gbogbo àwọn ọmọ àwa Peter dúró tán ní ìrìnàjò yìí. Ẹ ṣé bàbá mi, yóò gẹ̀ tó orúkọ dáadáa. Ẹ má bínú sí wa. Ó ní àwọn program kan tá a ti ṣe láàárọ̀ yìí tí ò ṣe déédéé nínú StreamYard wa. Ẹ̀mọ̀pá ti sọ̀rọ̀ lórí StreamYard yẹn tẹ́lẹ̀ náà. Nípa nígbà tí upgrade ni. So tí ọba yẹ pé àárín ìrànlọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, a máa upgrade sọ́ra. Ní ẹ̀mí máa ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa. Kí àwọn ọmọládé àwọn ọmọlógo. Nàìjíríà ẹ̀gbọ́n lásán.
màmá wa ti bá wa sọ̀rọ̀ ọlọ́lá jùlọ mo dúpẹ́ ọlá onítìrìn Abíọ́lá. Mo kàn fẹ́ kí a gbọ́ nípa ara àwọn ọ̀rọ̀ tí màmá ti bá wa sọ tẹ́lẹ̀. Mo fẹ́ ká gbọ́ torí a gbé ètò kan wá sí a gbé àwọn fọ́nrán kan wá sórí ètò lẹ́jọ́ mẹ́ta yìí èyí tí a sọ̀rọ̀ nípa bí àwọn tó ń tutùkùtù àwọn ẹrú amúnisìn ẹ̀mọ̀pá àtàgẹ̀ pé ẹgbàá lọ́wọ́ ẹrú amúnisìn. Àwọn ẹrú amúnisìn yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti gba pé wọn báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀sìn ṣe mọ̀ pé àti ìdá wọn lóhùn nígbà tó ti bẹ̀rẹ̀ sí ń ṣe ẹ̀sìn ìdánilẹ́gbàgbọ́ wípé wọ́n yóò máa ṣẹ̀sìn lọ náà nìyẹn láṣẹ Èdùmàrè torí pé ẹni tí ó bá lè wo irú orúbà ọlọ́lá jùlọ mo dúpẹ́ ọlá ní tìǹbù kán dẹ̀ máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí màmá ẹ̀rí mọ̀ pé ó ṣe ńlá lọ́pọ̀lọpọ̀. mo bọ̀ ẹ jẹ́ kí mo kàn fẹ́ ká sáré gbóhùn ẹni o ẹ lè mọ ẹni tó bá ń sọ̀rọ̀ mo fẹ́ ká gbóhùn ẹ jẹ́ ká gbóhùn ẹ ká sáré gbóhùn. Let me put it this way. Beware. Let me put it this way. Beware of this woman. She's extremely dangerous and very wicked. Ṣẹ́ǹgbọ́. Ọ̀rọ̀ tààrọ̀ yìí ó dá lérí arábìnrin kan tó ń pè ní Dúpẹ́ Onítìrì. Dúpẹ́ Onítìrì ọ̀pọ̀lọpọ̀ yín ni ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín sì mọ̀. Màá fi ìdí tí mo fi pè ní dangerous and wicked màá fi ìdílé mẹ́ta màá fi ṣe àpẹẹrẹ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ṣẹ́rí Dúpẹ́ she is not only a dupe ṣẹ́rí orúkọ yẹn Dúpẹ́ yẹn dupe kí ni ìtumọ̀ dupe a scammer a schemer ṣé gbogbo wa ti gbóhùn ẹ̀ bẹ́ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló pèsè ọwọ́ Dúpẹ́ Onítìrì. àti play ẹ̀ lórí ètò ẹ má bínú. she is not only a scammer. ẹ jẹ́ kí a ṣe báyìí. she is not only. ẹ má bínú ẹ jẹ́ ká ṣe báyìí ẹ má bínú o gbolé ẹ má bínú o. àti gbóhùn ẹ o ẹ wá tó wá padà gbóhùn ẹ o ẹ wá padà gbóhùn ẹ báyìí o. I'm so much disappointed. Bàbá Gbàgede. ó nìyẹn o ló sọ̀rọ̀ yẹn o. Gbogbo èèyàn ọmọ Yorùbá ẹ ká ṣàlẹ̀ omi tẹ́ bá wà ní wákàtí yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ ó lè gùn díẹ̀ ṣùgbọ́n ẹ má bínú ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ó dẹ̀ lè má gùn ó dì pẹ́ẹ́lẹ́ bí spirit bá ṣe move mi. Bàbá Gbàgede. Every one of us gbogbo wa lára entitled sí opinion wa àti belief wa whether on the side of religion or any other side. Gbogbo wa ò lè sùn sójú kan náà kádẹ kọrí síbi kan náà. Ojú tí mo fi máa ń wẹ̀ ọ́ Gbàgede. I held you in high esteem. Mo gbé ẹ lórí ìwọ̀n mo gbé ẹ síbi ipò gíga. Mo like it and I respect you, your opinion. But àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ wọ́n ní iṣó kékeré èèyàn fi ń bàjẹ́ jẹ́. Wọ́n ní èémí kékeré létí ọbẹ̀ gbẹ̀gìrì tó bá kúrò lójú kò lè kúrò ní ọkàn. Ìyàn bá ṣe ẹjọ́ ẹ̀yin ọmọ Yorùbá ẹ bá mi manage owó mi kì í mú. I am a true èmi tí mo sọ̀rọ̀ yìí. Ṣé rí Bàbá Gbàgede? I'm so annoyed with you. Ẹ sọ pé green ni tòun. Ẹlòmíì lè sọ pé purple ni kọ́lọ̀. Ẹlòmíì lè sọ pé wine ni. Kò sí tá à ń jà sí ibẹ̀. Ṣé yé sí? Bẹ́ẹ̀ ni oúnjẹ. Ẹlòmíì lè láìkì yan. Ẹlòmíì má láìkẹ̀. Wọ́n fọ́ọ̀sì èèyàn.
we all collaborate tí gbogbo wa bá ń jà fún nǹkan kan tó jẹ́ pé ó máa ṣe gbogbo wa láǹfààní. ẹ máa gbọ́ o. kì í ṣe irú yín ló yẹ kẹ́ wa máa tún takò. ṣé ń gbọ́ o. Bàbá Gbàgede, though you are trying to do some damage control, to me, it's not necessary. Mo listen sí you send me your response, but me you listen sí tán, because it's like you are trying to patch up what you have already said. Ọ̀rọ̀ yẹn ti jáde lọ so many far and near. That's why I ní ilé lọ́ra láti ṣe lọ́ra láti sọ̀rọ̀ kó wé ọ̀rọ̀ ẹ̀ dáadáa kó dẹ̀ wo outcome of what or the repercussion of what you are going to say bó ṣe máa rí lára àwọn ènìyàn. Bá a ṣe ń gba nǹkan mọ́ra ó yàtọ̀ síra. ẹ má bá a ṣe. Yes, o compare Ìgbòho is a special breed. Ó ní iṣẹ́ tí Ìgbòho wá ṣe láyé. ṣé ń gbọ́ o gbogbo ajá ń gbọ́ o. I'm coming to that. Let me go straight. You mentioned just one or two things. Nǹkan méjì yẹn yọkan náà ni. Ó dẹ̀ jẹ́ ohun tó jọ mí lójú gan pé irú ọ̀rọ̀ yẹn lè jáde lẹ́nu ẹ̀. Based on religious basis. Pé ṣe ẹ ṣe fẹ́ gba Yorùbá nation náà ni gbogbo ẹ ṣe ń ṣe yìí. You say gbogbo ẹ kórìíra Islam dé ọ̀run. Ṣé bẹ́ẹ̀ fẹ́ gba Yorùbá nation náà rẹ̀ ẹ máa gbà ká máa rí. It tells a lot. Wọ́n ní ẹ tó bá ń sọ̀rọ̀ kó mọ̀ pé bóun ṣe mọ̀rọ̀ sọ làwọn kan mọ̀rọ̀ gbọ́. ṣé ń gbọ́ o yé gbogbo à ń gbọ́ o. Ó pẹ́ díẹ̀ tí mi náà ti dórí ìpẹ́. Lọ́wọ́ Gbàgede ó mì pé gbogbo bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn ni pé gbogbo Ìgbòho ṣe lé nìkan àwà lẹ́yìn ẹ̀ṣẹ̀ kò dénú ẹ̀ rárá. You must get out of this horrible place. If mo mọ̀ pé o ṣe brother nítorí pé Fúlàní ni ẹ gbogbo yìí tó fi ń fi Yorùbá powó yẹn wá bẹ̀rẹ̀ sí ṣépè fún èmi náà fún o ṣépè fún kò dúró gbèsè. Kò dúró gbèsè. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ ṣọ́ra fáwọn fake Yorùbá people like this. Bàbá Gbàgede yìí sọ ọmọ Yorùbá ó dẹ̀ ti jẹ́wọ́ ẹ̀ lálẹ́ ẹ̀yin ẹ̀ wọ̀rọ̀ tí mo sọ tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni ṣe ló yẹ kó ronú kó dẹ̀ ṣàtúnṣe ṣùgbọ́n gbéjà kò mí lójú ni àwọn ẹ̀yin àgbàyà kí lọ bá Yorùbá wúri nǹkan kan. I need people like you. Gbogbo yín la máa flush out lágbára Ọlọ́run lọ gba Yorùbá ó tún bá mi sọ pé ẹ lọ gba Yorùbá nìṣẹ́ yìí àníwọ̀n ṣọmọ Yorùbá ẹ ṣọ́ra fún wọn. Beware of these impositors ni wọ́n fi wá gbowó ni wọ́n fi wá jẹun. Ó tún gbé àwọn kan wá lẹ́yìn nírọ̀ lánàá bàbá kan àti ìyá kan ẹ bá àmọ́. So don't follow these people. Don't be too. You see, the problem with us Yorùbá ni pé we are too sympathetic. A máa ń believe èèyàn pé èmi believe bàbá Gbàgede ó dẹ̀ sọ fún bẹ́ẹ̀ mo ní mo like ẹ̀ but àwọn kọ̀ọ̀kan wà tó ń ṣe ok ẹ̀yin ọmọ Yorùbá listen sí part 1 yẹn tí mo fi ní bàbá Gbàgede you disappoint me very badly. Tí n tó wá jẹ́ pé tí mi fẹ́ràn ni mi ní dá sí mi ní tiẹ̀ pé màmá òwúrọ̀ ni màá kàn tiẹ̀ pé it's irrelevant. It's an article of no commercial value. But because I place much value on him, I told him that I respected him. But okay, wá show mi gidigidi sí pé yes, ọmọ Fúlàní lò. Fúlàní sọ fún Bàbá Gbàgede má ju program ẹ̀ sí mi ní wọ́n láyé ẹ̀mí ìfẹ́. Èmi náà dẹ̀ ní tá sí ẹ̀. Báyẹ̀ lórí YouTube níwèé àmọ́ pé a tree doesn't make a forest. Ó lè sọ pé kí n go to whatever. Tó bá kó tó sọ o lè sọ kí n go to hell. Èmi gan sọ fún ẹ pé kó go to hell 7 times. Àmọ́ yín gbogbo ìtẹ́ ẹ ṣe láti jọ ẹ ṣe fàdúmọ́ra dẹ àti mẹ pé òkè sọmọ Yorùbá sí má gbé orúkọ Ìgbòho sí ní program má gbé orúkọ bàbá Akíntóyè. Don't speak about Yorùbá nation, forget about it. Ṣó yẹ
tábà nígbà kó máa wà máa ṣiṣẹ́ islamic ní ẹ máa ṣe politician you are a bloody politician we know you that is who you are o ṣojú kúbẹ́kúbẹ́ wá tiẹ̀ pè mí o lísìn sí ìgbà tí mo sọ ṣé mo bú ẹ bẹ́ẹ̀ náà tọ́ka sí ibi tí mo ti bú ẹ tọ́ka sí ara yín náà nìyẹn fanatical islam or muslim ìgbà tí muslim ti ń bú gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ látijọ́ ara ọ̀tá ẹ̀ mo pe àkíyèsí ẹsẹ̀ olówó àbíkínápè ó sọ̀rọ̀ gbà tó máa pè mí èmi mo tiẹ̀ tó pọ́n ẹ lé àṣé òkè ń ṣẹni àpọ́nlé àwọn fúlàní ò ń ṣẹni àpọ́nlé already we all know that gíragíra ẹ náà ni kò ti dàgbà tí mo ní yorùbá tó bá jẹ́ ìyà tí ilẹ̀ yorùbá ń jẹ yìí ó dùn mẹ́ ó tẹ̀ sí mú ilẹ̀ yorùbá ló ti mú mi yorùbá ó jẹ́ ata yorùbá ó jẹ́ everything ilẹ̀ yorùbá alálẹ̀ àdá ó ṣe sọ tó bẹ́ẹ̀ tó ń takò wá ní orí ilẹ̀ wa àgbà ìtọ́wọ́ tẹsẹ̀ ẹ̀yin ò ṣe kó lọ sílẹ̀ fúlàní ẹ ṣe lọ́ máa sọ fùfú dè nílùú yìí kẹ́ máa sọ fùfú dè ẹ wá mú ọ̀rọ̀ èdè tiwa ẹ fi gbòkè yín mọ́lẹ̀ ìgbà tí bá fẹ́ ṣe bí ẹ sọ èdè yín ká má bàa gbọ́ èèyàn mẹ́rin ló sọ èdè fùfú dè iṣẹ́ bí yín we know what to do with people like you ṣe yẹn sè èmi nìkan kan ló bú you have gbogbo millions hundreds of thousands of tó ń wẹ̀ ló ti bú lé ní má dẹ̀ tún gbé sórí afẹ́fẹ́ má jẹ́ kan mọ orí yẹn tó jẹ́ èmi àgbàyà ṣé ìwọ ti gbé dáyà náà èmi tiẹ̀ gbé tèmi dáyà ìwọ ò ní gbé tiẹ̀ dáyà rárá ò ní gbé dáyà because mi ṣépè fún ẹ̀mí ìbú ẹ̀ o tún pè mí mo tún welcome ẹ̀ good evening my brother the first thing I'm not your brother ta ló ń wá rẹ̀ bí brother who needs you who needs your brotherhood I have better people with you people who are much better who are more civilized you are not civil you are not a civil person. Kan ṣe gàgà national tv who recognize you national tv kò ṣe owó ilẹ̀ yorùbá ló fi pa national tv gbogbo àwọn tó sponsor kí sọmọ yorùbá ni wọ́n ó ṣe pé àwọn fúlàní ẹgbẹ́ ẹ̀ kan máa sponsor ẹ̀ àwọn kan tí wọ́n bá pè wọ́n tí wọ́n lọ bá tinubu sọ̀rọ̀ ó ṣe pé wọ́n kan lọ bá tinubu sọ̀rọ̀ bọ́n ṣe ń pààyàn nílọrin tí wọ́n gba gbogbo ilẹ̀ mọ́ nílọrin lọ́wọ́ bọ́n ṣe ń pààyàn nínú ọ̀tún wọ́n sì pé wọ́n. foolish guy ẹjọ́ yẹn mi this part two like I said mo fẹ́ kẹ́ka méjèèjì pọ̀ listen to the truth and see where tí n bá ti bú ọ̀gbẹ́ni tó ṣẹnu yamayama ìwọ tí wọ́n bá débi tí mo dé mo lè má lówó ṣùgbọ́n mo ní dignity I'm a man of dignity I'm a man of impeccable character I am a man of integrity you understand mi ò lè torí ilẹ̀ mi kí n ta ilẹ̀ mi ò lè ta ilẹ̀ yorùbá even if they give me $10 trillion I will not sell it because gbogbo n ta bá ṣe láyé á fi sílẹ̀ lọ gbogbo gíragíra tó ń ṣe yẹn àwọn kan ti ṣe lánàá where are they níbo ẹgbẹ́ àwọn onítìrì bíi tiẹ̀ ń bọ̀ náà wà. ó jẹ́ ṣe nǹkan tó dáa kó filẹ̀ kó forúkọ rẹ̀ sílẹ̀ láyé àwọn nǹkan ó tún sọ mí òun kì í ṣe ẹgbẹ́ mi òun kì í ṣe èèyàn mi òun ṣe brother mi so who wants you as a brother èmi á jẹ́ pa fúlàní mọ́ra fúlàní gidi ni ẹ kò sí about it máa sẹ́ndì kí ni sí yorùbá wù gbogbo èèyàn pátápátá máa fún bàbá aráyé gbàgede kì í ṣe èèyàn kì í ṣe ọmọ yorùbá ò ní sọ̀rọ̀ kó ó la ẹnu ẹ̀ pàrà ó lé mi àgbàyà ṣé mo wú ẹni ẹ ṣe jàre èèyàn this for now ẹ ṣe mo dúpẹ́ gbogbo lé mo fẹ́ kí a gbọ́ àwọn vn yìí fẹ́ ká gbọ́ ẹjọ́ ẹ má bínú o. ìgbádùn lórúkọ àkóso DRY tó wọlé wẹ́rẹ́ sọmọní tèwé tàgbà ká máa dọ́wọ́ ìdùnnú oríire tá a ṣe irúfẹ́ oríire tí ó ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ayé ti dáadé lórin tó yẹ ká mú sẹ́nu ká mọ̀ ń kọ́ ẹ̀yin obìnrin wa ẹdí tí aṣọ yín mú káwọn ọkùnrin ó di tí agbádá àti ọ̀yàlá wọn mú kẹ́ńkẹ́ ijó orin ọpẹ́ ló yẹ ká máa jó ká máa kọ ẹ ṣe àwò kí ńlá ẹ̀yin ò gbọ́ mọ́sà blueprint kékeré tí ìyá wa mú wá fi tó wa létí láìpẹ́ yìí ni wọ́n ní iṣẹ́ kékeré owó ńlá ti wọlé dé o òṣìṣẹ́ ìjọba yóò máa ṣiṣẹ́ ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀ bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ iléèwé yóò máa lọ sí iléèwé ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀ ọjọ́ 7 yòókù ìkìdá ìgbádùn ìkìdá ìsinmi káì inú ilé yóò ṣẹlẹ̀ rí o nílùú Agédéyà àti Akíkúrò
iṣẹ́ àṣekúdórógbó owó bíntín owó ìdákọ̀mú ti lọ sínú agbami tèfè iṣẹ́ ti lọ nílẹ̀ yìí o tèfè òṣì iṣẹ́ ti kẹ́rù ìgbóró là ń gbóhùn ṣoko dìrodìro ayọ̀ lókù táwọ̀ ọmọ yọ̀ ìbànújẹ́ pin jó lókù táwọ̀ ọmọ jó ìbànújẹ́ pin ìbànújẹ́ ti kẹ́rù rẹ̀ ó di gbóréré ó di gbére ó di kése ó di gbére ó di kése ìlú Nàìjíríà òdùn rí ọmọ pẹlẹbẹ ọ̀rẹ́ lásán lèyí jẹ́ nínú ẹgbẹ̀lẹ̀ mùkún ìròyìn ayọ̀ tí ń bẹ nínú blueprint mọ̀mọ́ mua tí ọmọ YP tí mọ̀mọ́ wa mua bá ṣe kòkó yín pátápátá àfàìmọ̀ kẹlòmíràn ó má ṣubú rẹ̀ gbaragada fún ìdùnnú ayọ̀ ẹ kéde ẹ ké rárá káwọn elétí ọmọ ó lè gbọ́ kí wọ́n jáwọ́ nínú àpótí òyọ̀ kí wọ́n dá mi lákaná ẹni rẹ bá wù kó nawọ́ mo ti nawọ́ mi ẹni blueprint mua bá wù kó nawọ́ mo ti nawọ́ mi ọ̀rẹ́ jẹ́ ń bí ẹ náà kí ni nọ́mbà rẹ nọ́mbà 1 ni mo jẹ́ mua lóko orúkọ mi nọ́mbà 1 ni mo jẹ́ ERY lóko. ẹ má wo tàwọn abanijẹ́ àwọn abínú ẹni wọ̀nyí ẹ má wo tàwọn oníjẹkújẹ àwọn jẹgúdújẹrá yìí ẹ má fi wálẹ̀ ọ̀dájú ni wọ́n ọ̀dàlẹ̀ ni wọ́n ọ̀dàlẹ̀ kílẹ̀ bábálẹ̀ kú bálẹ̀ lọ ẹ sì rí àti àwọn àti ìran wọn ò bálẹ̀ lọ ni ìtìjú ló máa jẹ́ sí nígbà tí àwa bá ń yọ̀ àwọn ò mọ̀ banújẹ́ ni nígbà tí Ọlọ́run bá gbógo fún yín tí ìran Yorùbá tí a wá ń wò yín níwájú bí akíkanjú obìnrin bí ẹni tó gbójúlé àì wò bí tí wọn ò fojú sí ìtìjú àtẹ̀tẹ̀ àtàbùkù lọ́rọ̀ wọn ò já sí láṣẹ Ìdùmarè iṣẹ́ tẹ́ wá fàárọ̀ ṣe àtẹ̀ǹtẹ̀ falẹ̀ ṣe lágbára Ọlọ́run iyì ló máa jẹ́ fún yín dalẹ̀ ẹ fi wọ́n lẹ̀ àtàwọn àti Dangote wọn ò tẹ̀kàn ẹ̀ ní àbùkù òjò kàn wọ́n ní wọn ò wá dojú ìjà kọra wọn eléyìí tí wọ́n ti jẹ́ bí Bíbélì ti sọ náà ní ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì ó ní nígbà tí wọ́n bá jẹ tán bá jẹran ara wọn tán wọn ò tún mẹ́jẹ wọn sí wọn ò fi gbogbo rẹ̀ wọn ò fi ṣera wọn ní nǹkan kan ò ní yín ṣe o láṣẹ Ìdùmarè. ṣé mo dúpẹ́ mo á fẹ́ kẹ́ gbọ́ ohun bàbá yìí. See what I ordered from Temu in their flash sale. Let's see what I got and review it together. Yeah, Temu is a. àkókò tó yẹ kí Yorùbá dìde lélẹ̀ kí wọ́n bá Tinubu sọ pé God is church of Nigeria o the only saving grace yẹn o suffering country sovereign state under the United States of Nigeria kò lè break Nigeria kò lè gba Yorùbá ní sọ fún ọ mo sọ fún ọ àjẹ Tinubu kò lè wọ́n ò bí Tinubu débẹ̀ kó break Nigeria. ṣé ń gbọ́? ẹ wo America they have 50 states 50 countries wọ́n pè ní United States of America ṣé àlè ṣe bẹ́ẹ̀ ni oníkàlùkù máa develop tiẹ̀ kò ní sí ìjà kò ní sáré. ìfún amẹ́fíà ló wà mú káwọn condition kwande ṣebí àwọn tó jẹ́ èsì kẹjọ bá Buhari ṣe ṣebí mínísítà àwọn náà bí tíkà bìí sí báwo ló ṣe fẹ́ survive north wọ́n jẹ́ Kwakwaso mọ́ra ṣe báyìí ṣáà ní Kwakwaso ṣé Kwakwaso máa ṣe lòdì sáwọn ènìyàn ṣé máa ṣe lòdì. àwọn pípù yìí àwọn APC yìí tó kú síbẹ̀ àwọn wíkẹ́ wọ̀nyí wọ́n ti sọ ẹgbẹ́ bí wíkẹ́ ṣe ń sọ̀rọ̀ sáwọn aṣáájú ṣe ń sọ̀rọ̀ àfúlà tó yẹ kó rí bẹ́ẹ̀ àwọn yẹn ti wá kapitala ibi tó lọ rèé wọ́n wá káwọn èèyàn wọn mọ́ra àwọn ló jẹ́ Àtíkù popular ní north ní sí àwọn popular ní sí kankan ṣe ẹkú síbẹ̀ mo try láti guide wọn ìgbà tí mo lọ sí Kútọ́nù mo dé mo ní àwọn pásọ̀ kan wọ́n ní wọn bàtà bẹ̀ sí pariwo pé pásọ̀ yìí ṣe bá kú ìkòkò pásọ̀ tó ń bá wọn mú bẹ̀ ṣé pásọ̀ nìyẹn ẹ wo bó ṣe fragment ilẹ̀ Yorùbá wọ́n wá pín Yorùbá nation ó di ọ̀nà mẹ́ta onítìrí ní version tiẹ̀ Sunday Igboho ní version tiẹ̀ Gani Adams ní version tiẹ̀ ṣé gbogbo nǹkan ilé mi ló gbà ṣé a lè gba kínní báyìí ṣé kìí ṣe ẹ̀fọ́ èdè àwọn Haúsá Fúlàní ló mú wa wọ́n náà wọ́n máa gé ilé ọba àwọn ọ̀pọ̀ ọba ìgbà tó pa ọba méjì sójú wọn wálé àwọn náà ló ń ké kiri àwọn agitator náà ló ń ké kiri wọ́n lè sọ fún pé kínní ìyẹn kó rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fi ọgbọ́n inú ṣe kínní yìí ohun tó ṣe náà dá sọ ẹ̀ṣẹ̀ mi nìyẹn ìgbà tí mo tún sọ fún ní bàbá Akíntóyè ti dàgbà
yes I maintain that Baba Akintoye ti dàgbà Nàìjíríà máa dà kiri ẹ jẹ́ káwọn Yorùbá tó wà ní abroad over Yorùbá work kan meet kan yan níta kan fún wa ìpamọ́ máa jáde ó ní whether I like it or not Akintoye is a leader as if I am contesting that leadership with him ṣé Akintoye lè jáde mọ́ báyìí lè jáde mọ́ ṣé lè jáde mọ́ ìdàgbàsókè àwọn náà tún jáde wọn ní bàbá Èkìtì kan tún sọ̀rọ̀ sí èmi ò pẹ̀lú bàbá Èkìtì ìsọmọ Èkìtì owó àhábùtò kan èmi ò ní sọ̀rọ̀ òdì sí bàbá Èkìtì tó sọ̀rọ̀ sí mi ìdẹ̀ níbu èmi ò ní ibu mi ní sọ̀rọ̀ burúkú sí òun ní láì láti sọ̀rọ̀ burúkú sí mi ìjọba wọlé lórí ẹ̀sọ́ ó lè sọ wọ́tòwọ́tò but at the end of the day tí mò ń sọ á ní wọn táwọn náà máa tọrọ dàbí jẹ́ ẹ̀sẹ̀ tó á mọ̀ pé wọ́n ti ṣẹ̀ kí wọ́n mú jáde ní Yorùbá nation is a wasted exercise. It's a wasted exercise. Yorùbá nation náà èmi náà sọ fún ọgbà pé báyìí ṣe ń bá kí ni ilé olúwa sọ pé ẹ ní àtìkù Yorùbá nation ti di Yorùbá nation lógo ṣèbí kí ni fún wọn náà ló jáde ní ìsìtọ́ tó kọ́ máa mú wọn àbí alẹ́ dágúdú olóyè ti sọ pé I don't want to say anything mi ì ní ìṣù pẹ̀lú Yorùbá people èmi o àwọn bàbá mi mo bá ìwà ọmọlúwàbí lọ́wọ́ wọn wọ́n fi lé mi lọ́wọ́ I still don't want to it mi ì jáde torí mi kì í sọ máa lè Yorùbá Èkìtì kí n jáde kí n sọ̀rọ̀ burúkú sọmọ Yorùbá ẹgbẹ́ mi I have common sense. Of course, common sense is not common. Tí wọ́n bá ronú dáadáa ni wọ́n mọ̀ pé complex something àwa gan gbọ́dọ̀ máa búra wa. Àwa gbọ́dọ̀ máa búra wa. Ìgbà tí wọ́n gbé Tinubu tí bàbá that was 2021 tí bàbá ń sọ wípé Tinubu lè máa fà kalẹ̀. Mo ní bàbá ẹ má gbé Tinubu kalẹ̀. Ẹ fẹ́ ti Tinubu sí ọ̀rọ̀ Yorùbá tẹ gbé dání. Ìgbà tí mo sọ ṣe bá àwọn Yorùbá ní ìṣòwò ìnáwó ní sọ̀rọ̀ sí mi. Ṣèbí Tinubu wọn iná tí bàbá fà kalẹ̀ olóníkọ́ máa máa agitators sí tán pariwo kiri. Bẹ́ẹ̀ni sọ wípé Tinubu ò ní láì láti mú Yorùbá agitators èmi sọ I'm not defending them o but èmi ni wípé láti fi injustice ohun tí àwọn Yorùbá nation ń tẹ àwọn fìyà jẹ wa bàtọ̀nà tá à ń gbé gbà táwọn àbúrò wa ṣépè fúnra wa tá à ń ṣe gbà yìí òun ni èmi o láì ok ẹ wo ìgbà tó ń gbé àwọn òrìṣà jáde mo ní òrìṣà ò lè gbà kínní ẹgbẹ́ lórí pẹ́tẹ́kì olójú dáadáa ní kò lẹ̀ kò lè gbà tọ́lá àwọn ṣògùn ṣé lè gbà ni kò lè gbà ẹgbẹ́ mi sì náà àwọn ló kó kìíní yẹn sílẹ̀ mo wá gáàdì wọn gbà yẹ pé ok nítorí mi fẹ́ ká ṣe ni pé kí ló dé tá a ṣe Yorùbá nation bíi nàdẹ́kò ẹ wo ìbátan ṣe tí àwọn Tinubu fún nàdẹ́kò ẹ lè mọ dídà kan lẹ́bàá ti fẹ́ lólè àtẹ̀lé ẹ lè mẹ́ni kankan olùjẹ́ kìíní yẹn wà fún mi kí wọ́n sọ fún wọn ní pé mo gbé ìgbésí ẹ kọ́ máa gbà ṣé ìyà tó ń jẹ Yorùbá kó kan mi ṣé òkúta sáfúlàdì gbé ti Yorùbá jọ kó kan mi ṣé kò kan mi ni àwọn èèyàn mi tí wọ́n wà lẹ́kìtì inú fún ẹ̀dọ̀ fún wọn fi ń gbélé pé kí n máa bá wọn gbàdúrà o bẹ̀tẹ̀ ọlọ́gbọ́n tá ó fi ṣe ìgbà tí wọ́n ò bẹ̀ gbà tó bẹ̀rẹ̀ pé Ọlágúdú wọn di pé ìkẹ́tẹ̀ sọ ó ní prosperity máa jẹ́ ní níbo I am in talking time with God 247 I am in talking time with God 247 prosperity with God because I am one of the few prophets in Nigeria who take active interest in guiding our nation in the path of righteousness peace progress equal right and justice ní ìní ìkẹ́kẹ́ ń gbà pẹ̀lú bó ti wọ́n ṣáà dé náà bẹ̀tẹ̀ ìgbà táwọn òye bẹ́ẹ̀ ẹ jẹ́ ká túlẹ̀ òun sọ wípé mi ò fẹ́ sọ sí mi ìfẹ́ kẹ́nìbọ̀dì sọ sí mi ì ní ìṣù pẹ̀lú wọn mi ì dẹ̀ ní sọ̀rọ̀ òdì sí wọn àwọn lè sọ̀rọ̀ òdì o bẹ̀tẹ̀ ká máa bá nìṣó lọ síbi Tinubu tí ní ká máa gbé wọn nísìn wọn sáà nìkan gbé wà lọ lágbègbè àbọ̀lágbègbè tó ní ká gbé wọn ẹgbẹ́ abẹ́ Yorùbá nation jáde of course àwọn kan wà nínú wa o tó jẹ́ pé wọ́n fi tọkàntọkàn tó fẹ́ fi tọkàntọkàn gba Yorùbá nation ìwé àwọn àtó àwùfà ṣe wọ́n mọ̀ pé ìyà ń jẹ wá èmi gangan gbogbo ìgbà tó ń sọ Yorùbá yìí mo ń wò kákítẹ́ jáde ni o mo sọ fún àwọn mi o ibi tí a bá fẹ́ lọ lọ o nítorí pé àṣẹ tábà sọ̀rọ̀ pé àwọn pípù tó ń jà fún wọ́n jà fún bọ̀tọ̀ ọ̀nà tá à ń gbé gbà ló dàbẹ̀ pé kò tẹ́ èmi lọ́rùn tó fi dàbẹ̀ pé wọ́n ní bíbí alátakò